ló bẹ̀rẹ̀? Ṣé tójú ẹ bá fọ́? Etí ẹ jì. Mo lọ́mọ mi ò lè fẹ́ ẹ, èmèrè ni ẹ́. Kí ló dé tó wá sọ̀rọ̀ ẹ̀dá kí Tọ́lá takú? Àdùkẹ́. Kí ló lanu bí ajá mi ló pa sí? Aṣẹ́wọ̀ tí ẹ̀ dá èmèrè mọ́. Ó ò ṣe sọ fún ọmọ ẹ wípé èmèrè ni mí. Kémi náà wá sọ fún ọmọ ẹ wípé àjẹ́ tó gbójú ni ìwọ náà. Wípé gbogbo oyún tó ní lẹ́yìn ẹ̀ pátápátá tó yẹ kó fi bí àbúrò lẹ́yìn ẹ̀ òfin gbogbo ẹ̀ dájọ́ ni. Bẹ́ẹ̀ sọ̀rọ̀! Ta ló pìtàn fún ẹ? Talabóṣe ni. Talabóṣe tó ń ṣàrìnjó lẹ́kìtì ìkejì ṣàpètù. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo rò pé kí n bẹ́ẹ̀ sọ ní ìtùbí ìnùbí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo wá rí i pé ọ̀rẹ́ ò gbójú lásán. Àdùkẹ́, ẹni tó bá fi ojú aṣọ lásán wo eégún yóò jẹ ọ̀rẹ́. Ẹni tí ó bá fi ojú ṣìgìrì lásán wo ọ̀sán yìí yóò jìyà. Ẹni tí ó bá fi ojú kékeré lọ abẹ́rẹ́ mi onítọ̀hún ó fi ọwọ́ àgàrì bọ́nu. Òbúrú, mo ti ẹ̀ fẹ́ràn ẹ̀ gbóríyìn fún ẹ. Olùláyà bí ikú ni. Wo àsìkò àti jí ọmọ ẹ ti tó, mo fẹ́ lọ sùn. Afẹ́fẹ́ yẹn lọ. Ewé ọdọ́ ṣe ju tiẹ̀ yìí lọ. Ẹran ló fi dé. pé mi wọ́n ti sọ oríṣiríṣi fún mi. Wọ́n ní pé ẹsẹ̀ rẹ̀ ò dáa, wọ́n ní a ò ní lè fẹ́ ra. Mo dá wọn lóhùn mo wá wípé ìfẹ́ mi sí ọ kì í ṣe rẹ̀ o. Ìfẹ́ mi sí ọ kì í ṣe rẹ̀.